ẹ mọ̀ tó kú dédé àsìkò yìí o ẹ̀yin èèyàn mi. Ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín olólùfẹ́ yín Fàdérẹ̀rà alálàyé Yorùbá ní kí yín kú kalẹ̀. Ṣàlàáfíà ni mo bá yín. Ẹ kú ilé làkàrà ilé rẹ káàbọ̀ lákérò ọ̀nà. Ẹ kú ilé ṣàlàáfíà ni mo bá yín. Tọ́ ní ìtẹ̀síwájú nínú ìtàn Ilé Ìbíkúnlé tí a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Gbogbo àtẹ̀jíṣẹ́ tẹ́ fi ránṣẹ́ ńlá rí ẹ máa tẹ̀síwájú. Tá a bá fẹ́ràn nǹkan tá a bá ń gbádùn rẹ̀ bí èbó tí máa ń gbádùn sìgá, ẹ jẹ́ kí a fi ìfẹ́ wa hàn. Torí náà ká bẹ́gìjà sínú ìrìn àjò ìtàn ti ọ̀sẹ̀ yìí o. Ó yá ẹ jáde ìrìn àjò yẹn bá mi ká lọ. Níṣe ni ẹsẹ̀ ní kútàìtàì bíi irin ògún bí mo ti ń rìn sókè sódò nínú yàrá. Oríṣiríṣi èrò ló ń gbá lórí mi bí odò ọba lásìkò tí àrá bá ń sán. Ọpẹ́ lọ́wọ́ Ògún wípé Ògúngbè, Àrẹ̀mú àti Lágbégi ò ní ìbéèrè kankan. Ìrònú mi lọ sí ọ̀dọ̀ bàbá wọn, Balogun Ibikunle. Mo sì rò wípé ǹjẹ́ yóò fi ọwọ́ sí ìṣọ̀tẹ̀ sí ààrẹ tó ṣokùnfà gbogbo ọ̀rọ̀ yìí láti ìbẹ̀rẹ̀. Ǹjẹ́ yóò lérò wípé àwọn olóyè ẹgbẹ́ òun yóò jẹ́ ojo lásánlásán tí yóò pohùn dà tí ó sì rí tú àṣírí òun fún Látòòṣà bí? Ǹjẹ́ yóò wá lọ sí ilé ààrẹ láti rí túbá àti láti bẹ̀bẹ̀ fún àánú bí? Lẹ́yìn ìgbà tí gbogbo àwọn olóyè ti kẹ̀yìn sí tí wọ́n sì sá padà lọ sí ilé ààrẹ bí olóòórùn eku tí wọ́n jẹ́, lọ́gán ni mo mọ ìdáhùn pé láyé fàbàdà kò ní jẹ́ ṣe bẹ́ẹ̀. Ìbíkúnlé kì í ṣe ojo, èmi kò sì ní jẹ́ àkọ́kọ́ nínú àwọn ọmọ rẹ̀ láti ṣe bẹ́ẹ̀. Kódà bí Ìbíkúnlé bá ṣe bẹ́ẹ̀, èmi ènìyàn pọ̀ kò ní lọ fẹnu lọlẹ̀ níwájú ọmọ èèyàn lásán yẹn. Èmi lọ bẹ Látòòṣà àpẹ̀dọ̀. Kàkà kí kìnìún ṣe akápò ẹkùn, kálukú ó ṣe ọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kì í ṣe láyé ń bí ni ìrù ẹkùn ó di ohun ìṣeré fún ajá. Ọkàn mi lọ sí ibi àpò pélébé tí mo mú fún Ògúngbè. Kí ni yóò jẹ́ èrò ọkàn Ìbíkúnlé nípa ohun tí mo fẹ́ ṣe yìí? Ìyápọ̀, n kò rò pé n ó gbọ́ ohun yìí mọ́. Àmọ́ lọ́gán ni mo dá mọ̀, bó tilẹ̀ jẹ́ pé n ò tí ì gbọ́ láti ọdún 13 lẹ́yìn tí òye wọ̀, Akíntọ́lá àti èmi dúró lẹ́gbẹ̀ẹ́ ibùsùn tí a wà tí àwọn ọ̀rọ̀ ìkẹyìn tí ó tiraka láti sọ. Ohùn ọkùnrin takuntakun ni, Ìbíkúnlé ni. Ó ga síbẹ̀, ó sì gbọ̀nlẹ̀ bó ti ṣe rí ní ọjọ́ tí ó yan jáde nílé lọ sí ogun Ìjàyè. Ogun títí tí ó jẹ́ wípé ó gba ibẹ̀ lọ sí ogun Kútújẹ́. Ó borí ogun méjèèjì, àmọ́ farapa gidigidi nínú ìjàmbá burúkú tó ṣẹlẹ̀ ní ibùdó ogun tó ṣe okùnfà gbígbé wá sílé ní ìdajì òkú lórí ibùsùn tí ó padà wá kú lé lórí ní ìwọ̀nba ọjọ́ díẹ̀ lẹ́yìn tí ó dé. Ojú rẹ̀ tutù pẹ̀lú ẹ̀rín músẹ́, kò sì fi ibì kankan jọ jagunjagun ẹkùn ọkọ̀ òkè tí dẹ́rù ba àwọn olórí ní ilẹ̀ Yorùbá. Ẹni tí òun àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Ògúnmọ́lá àti Ọ̀ṣúndínà fọ àṣẹ ìtẹ̀dálẹ̀ tó fara pẹ́ àròsọ eléyìí tí ààrẹ Kúrúnmí fi kó ilẹ̀ Yorùbá ní papámọ́ra fún àìmọye ọdún. Ẹ̀rù tilẹ̀ bà mí rí, èrò tí ó ń jà mí lọ́kàn, ó ń mì tilẹ̀tilẹ̀, ó ń bò mí bí omi láti ẹ̀tí páyà. Ìyápọ̀ ọmọ mi, mo gbóhùn rẹ tó ń pè mí. Bá mi kìnìún oníbùdó, Ìbíkúnlé olókè, kìnìún tí búramúramù láti inú igbó tí àwọn ọba ń sá kíjokíjo. Ó jà ó sì ṣẹ́gun Ààrẹ Ọ̀nà Kakanfò lásìkò tiẹ̀. Òmíràn màtún rèé tí ó le ju agbára mi lọ. Mo nílò ìrànlọ́wọ́ rẹ. Ẹ̀rín músẹ́ yìí wà síbẹ̀. Ìyápọ̀,
adé kí wọ́n rẹ́tù ní Ìbàdàn. Ìyàlẹ́nu ló jẹ́ wípé ọmọ oríkì yìí o, mo ṣẹ̀ṣẹ̀ ní oríkì yìí ní ọdún díẹ̀ sẹ́yìn ni, nígbà tí èmi àti àwọn ọmọ ogun mi jìjà ìyapa àwọn jagunjagun Ẹ̀gbá kan láti kó ẹ̀tù wọ ilẹ̀ Ìbàdàn. Lákòókò àìní yìí, eléyìí tí mo tà pẹ̀lú èrè, èmi ni mo kó ẹ̀tù wọ Ìbàdàn gbà náà. Mi ò lérò pé mo lè ràn ẹ́ lọ́wọ́ nígbà tí o ti pinnu ohun tí o fẹ́ ṣe. Mo ro ọ̀rọ̀ yìí fún ìgbà díẹ̀, mo sì bí pé bóò ni ipò òkú ṣe rí. Ó dáhùn pẹ̀lú ohùn ìrẹ̀lẹ̀ pé gbèsè tí gbogbo èèyàn san ni ikú jẹ́. Kí ló dé tí n ó sọ fún ọ nígbà tí ó jẹ́ pé lọ́jọ́ kan o ó san gbèsè náà. Mo ṣe àkíyèsí bí ojú rẹ̀ ṣe yí padà díẹ̀, ó sì tẹ̀síwájú pé eléyìí tí kò ní pẹ́ pẹ̀lú bí o ti ń bá a lọ yìí. Ó paradà kúrò ní igun tí ó wà láti wá sí ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi, àmọ́ eléyìí ò já mi láyà. Bá mi, ǹjẹ́ ẹ rò pé ìyà àìnífura tó ni mò ń jẹ? Wípé mo fi ọkàn tán àwọn tí kò ṣeé gbẹ́kẹ̀lé. Ó mi orí rẹ̀, ó sì mí kanlẹ̀. Ìyà pọ̀. Mo tọ́ ìwọ àti àwọn ẹ̀gbọ́n rẹ láti jẹ́ ọkùnrin takuntakun tí ó ní àfojúsùn tó ga, kí ẹ sì máa ṣe ohun tó tọ́ fún Ilé Ìbíkúnlé. Nǹkan kì í lọ bí a ti lérò rẹ̀ nígbà mìíràn, àmọ́ a ní láti di òpó ìgbàgbọ́ ẹni mú títí dópin. Bó tilẹ̀ sọ eléyìí, mo rò nípa àjẹǹjẹkú fọ̀kọ̀ tí ó kú ní oṣù díẹ̀ sẹ́yìn lẹ́yìn tí ìgbìmọ̀ pète ogun lé e lórí, tí ó sì gbìyànjú láti gbèjà ara rẹ̀. Aborí rẹ̀, kódà gbogbo dúkìá rẹ̀ la gbà kí a tó jẹ ojúde rẹ̀ run pátápátá. Àyà mi já pàrà wípé Ilé Ìbíkúnlé lè di ahoro gẹ́gẹ́ bí ilé àjẹǹjẹkú. Ọ̀dẹ̀ làjẹǹjẹkú ó jàre. Bá mi ò fèsì, ó kàn fẹjú mọ́ mi roro ni. Ǹjẹ́ o rò pé Ilé Ìbíkúnlé yóò yọrí bọ́ títí láé ni? Pẹ̀lú bí àwọn òyìnbó láti òkè òkun ṣe ń gbilẹ̀ sí tí òkìkí wọn sì ń kàn sí ní ilẹ̀ wa. Mo béèrè bẹ́ẹ̀. Ó túnbọ̀ rẹ́rìn músẹ́. Ó ti di olórí Ilé Ìbíkúnlé báyìí, ẹnu rẹ̀ sì gbọ̀rọ̀ ju tèmi lọ ní báyìí. Ṣé bí ọ̀gágun tó ti papòdà ni mí, tí kò sì ní ohun kankan láti dá lábàá lórí ọ̀rọ̀ ara ayé. Ó dákẹ́ díẹ̀, àánú ń bẹ ní ojú rẹ̀. Ẹ̀ẹ̀kan péré ni mo rí irú ìwò yìí lójú rẹ̀. Ìyẹn nígbà tí ó wo àwa ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lórí àkéte àìsàn kẹ́mi rẹ̀ ò tó bọ́. Àwa mẹ́tẹ̀ẹ̀ta búra wípé ara rẹ̀ ló ń dárò fún lọ́jọ́ náà. Àbí ó ti rí irú ìdààmú tí ń bẹ níwájú àwọn ọkùnrin tí yóò darí Ilé Ìbíkúnlé ni? Ṣé ó rí ọjọ́ iwájú bí Òyewọ̀ ó ṣe kú, tí àwọn agbẹ̀yìnbẹbọjẹ́ tí ó fi ọkàn tán ó ṣe ṣekú pa pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ọ̀rẹ́ rẹ̀ Àkèré? Tàbí ó ti rí bí gbogbo ohun tí wọ́n là kọjá yóò ṣe rí bí ó ṣe ṣẹlẹ̀ ni? Ṣé ó ń káàánú mi ni, tàbí Akíntọ́lá, tàbí ti ilé tí ó fi ẹ̀jẹ̀ rẹ̀ kọ́? Bí mo ti lanu láti béèrè ìbéèrè yìí, ó paradà, n kò sì rí mọ́. Mo rò nípa ẹ̀gbọ́n mi Òyewọ̀ tí ó ṣe olùdarí Ilé Ìbíkúnlé kí ó tó kàn mí. Ṣé irú àwọn ìdojúkọ yìí náà ló là kọjá kí àjọbọ ó tó pa á lọ́dún náà lọ́hùn? N kò rò wípé ohun tí ó kàn nìyẹn o. Ohun Òyewọ̀ já wọnú èrò ọkàn mi, àfi bí ẹni pé ó ka èrò ọkàn mi. Ayọ̀ mi kún láti rí i lẹ́yìn ọdún méje tí èmi àti Akíntọ́lá dúró ní ẹ̀gbẹ́ ibojì rẹ̀ láti sin sí ẹ̀gbẹ́ bàbá wa. Ó pinnu láti wá. Kódà bá mi ṣẹ̀ṣẹ̀ lọ tán ni. Ó jẹ́ ohun ìyàlẹ́nu pé ẹ̀yin méjèèjì mú ọjọ́ òní láti bẹ̀ mí wò. Ó yín mú. Mi ò lè sinmi pẹ̀lú orúkọ mi tó ń pariwo nínú èrò rẹ̀ kẹ̀.
àti pé o ti súnmọ́ wa, torí náà ọ̀run láti dí àlàfo tí ń bẹ láàrin wa. Ó yẹ kó o ti mọ eléyìí nítorí àlàyé kì í pàṣẹ fún wọn kí wọ́n gbé sàárè fún òun láì nídìí. Mo wò sùnsùn, ó ga jù mí lọ ní ìwọ̀n ẹsẹ̀ bàtà díẹ̀. Mo wá rí ìlà Ògbómọ̀ṣọ́ tí bàá mi pa láṣẹ kí wọ́n kọ fún gbogbo ọmọkùnrin Ilé Ìbíkúnlé lójú mi kedere. Ó fi ìgbà kan jà pẹ̀lú Àkèré tí ẹ sì gbé ìgbà orókè, bó tilẹ̀ jẹ́ pé àwọn olóyè Ìbàdàn kọ̀ láti dá sí ìjà náà pẹ̀lú yín. Ǹjẹ́ o lérò pé Ilé Ìbíkúnlé lè gbégbá orókè tí ogun bá bẹ́ẹ̀lẹ̀ pẹ̀lú àwọn olóyè Ìbàdàn? Ó rò ó fúngbà díẹ̀, ó dáhùn pé Ìyápọ̀, ìwọ ni olórí Ilé Ìbíkúnlé o, ó kù sí ọ lọ́wọ́. Àmọ́ kò lè jọ mí lójú bí o bá lè ṣe o. Bó o bá tiẹ̀ wàá gbégbá orókè, ààlà ti fi oko ọ̀lẹ hàn nínú ọ̀rọ̀ yìí. Bó o bá wá fi ìdí wọn rẹmi lójú ogun, ṣó o lérò pé wọn ò fi ọ́ lẹ̀ bẹ́ẹ̀ ni? Yóò wá di pé tí ó fi jẹ́ ìpè Ọlọ́run, ó mọ̀ bá wọn jagun ni o. Kí gbogbo àwọn ọ̀tá rẹ kú gan, àwọn ọmọ wọn ó sì gbé aṣọ ogun wọ̀ pẹ̀lú rẹ ní bí o bá jáwé olúborí láti bọ́ sí orí ìtẹ́ ní ilẹ̀ Ìbàdàn pẹ̀lú ẹ̀jẹ̀. Ìtàjẹ̀sílẹ̀ ò ní tán. Má gbàgbé pé ẹ ó ti ṣẹ́gun àwọn Èkìtì parapọ̀, ẹ ò tí ì ṣẹ́gun wọn. Ṣé o fẹ́ kí ìrántí rẹ ó so papọ̀ pẹ̀lú bí ènìyàn tí ó fa ogun abẹ́lé tí yóò mú Ìbàdàn ṣubú níwájú ọ̀tá rẹ̀ ni? Má pàrọwà fún mi, mo pariwo mọ́ pẹ̀lú ìbínú. Ẹ dẹ́kun àti máa pàrọwà sùúrù fún gbogbo ọkùnrin Ilé Ìbíkúnlé. Ó ṣẹlẹ̀ lákòókò sí bàá mi. Lẹ́yìn náà ìwọ, èmi náà ló mà tún kàn báyìí. Kí wá ní èrè tí à ń rí ní díẹ̀ náà ju ikú lọ? Kò bójúmu rárá, kò fẹ́ẹ̀ sí nǹkan kan. Àmọ́ ojú rẹ̀ yí padà pẹ̀lú ìbànújẹ́ bí ó ti tún tẹjú mọ́ mi roro, àfi bí ẹni pé ó fẹ́ sọ nǹkan fún mi kí ojú mi ó bá lè là láti rí ohun tí n kò rí tẹ́lẹ̀. Ó dàbí ẹni pé omi ti jábọ́ lójú rẹ̀, àmọ́ kò dá mi lójú nítorí ó pòórá lọ́gán ni. Fún ìgbà àkọ́kọ́ lọ́jọ́ náà, ó rẹ̀ mí wá láti inú, ohun gbogbo sì sú mi. Ẹ kú ìfọkànbá mi lọ. Ìhà yín ni a tún ti dánu dúró lọ́sẹ̀ yìí lórí ìtàn Ilé Ìbíkúnlé. Kí ni ó wàá ṣẹlẹ̀ lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí nígbà tí bàbá rẹ̀, ìyún Balogun Ibikunle fúnra rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ ti yọjú sí i? Kí ló tún kàn? Wọ́n ní ìròyìn dorí àgbàkodò. Ìtumọ̀ rí ní lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀. Ìbàdàn ni mí, ọmọ Olúyọ̀lé o. Ìbàdàn ni mí, ọmọ Àjòròsùn. You can see it on my face and the blood run through my veins. If you tell me say you come from Ìbàdàn, àwarawa la ríra wa. Ìbàdàn ò ní bàjẹ́ láyé, Ìbàdàn ò ní dàrú o. Àwa lọmọ Ògúnmọ́lá, Ìbà Olúyọ̀lé o. Àwa lọmọ Ìbíkúnlé, Ìbàdàn lú òjò. À ń jẹ́ gbíǹjẹ̀ karahun. Májàmájàmájàmá.